ọmọ ti sọ̀rọ̀ gbowó aládùnkẹ́ ni ọmọ ti sọ̀rọ̀ gbàdé o aládùnkẹ́ ni àdùkẹ́ chapter ọmọ wọn ní Kútọ̀nù. iṣẹ́ orin pé o iṣẹ́ orin pé iṣẹ́ orin pé o iṣẹ́ orin pé àdùkẹ́ ọ̀kẹ́rẹ́ mọ̀ gbà fún ọ iṣẹ́ orin pé iṣẹ́ orin pé o iṣẹ́ orin pé àdùkẹ́ ọ̀kẹ́rẹ́ mọ̀ gbà fún ọ iṣẹ́ orin pé àdùkẹ́ chapter ogún ọdún wọn lọ́mọ alágbé ń ralẹ̀ ń sí òun kọ́lé àwọn tààrọ́ kọ́tà yẹ̀nà tí ń gun mọ́tò wọn ò rí wọn ní. happy birthday to you olóòmí àdùkẹ́ bọ́ ọba rí ṣe yọkàn mi àtò olúwadámilọ́lá orí tó kẹ́ ẹwà adé ọmọ ntọ́lẹ́yọ̀ ọmọ ẹ̀tàdé ẹni takoto inú ilé àwọn bàbá rẹ̀ ní ọmọ àgùn kẹ́tẹ́kẹ́tẹ́ roko ọmọ amúmọ̀lú ògùn wálé ọmọ ìfẹ́ka méjì lójú omi ọ̀kan ní ti ọkà ọ̀kan ní ti èdán ọmọ àtẹni wẹ́rẹ́wẹ́rẹ́ kó jọjú ègìyàn ọmọ ọba dọ́ńtà Àdùkẹ́ chapter ogún ọdún ọlọ́jọ́ bí ọmọ àpàtó olí ògbóògùn Àdùkẹ́ bọ́ọ̀bá kẹ́wì lọ́wọ́ wa lóòrùn ṣàgbàjá Àdùkẹ́ bọ́ọ̀bá kọrin má sì ló tiẹ̀ tún ṣàgbàjá olóòmí Àdùkẹ́ ọmọ mi Àdùkẹ́ happy birthday to you Àdùkẹ́ o ti sọ̀rọ̀ gbowó o ti sọ̀rọ̀ gbadé Àdùkẹ́ sọ̀rọ̀ mi yọ ọba mi aláwùrà bímọ padà lẹ́yìn rẹ̀.